ọmọ ọlọ́jọ́ bí ẹja rẹ̀ lé ẹnìkan mi. òní gan ọlọ́jọ́ bí Fáfúnmiláyọ̀ Abọ́sẹ̀dé Àkànbí. okú ọdún oníwà tútù ẹni rẹ̀. okú ọdún aláṣẹ àtolúdarí èyí Ọ̀ṣun bíṣẹ́là tó ń bẹ lọ́ba ń tokò lábẹ́ òkúta tíá. okú ọdún màmá Ifá tómi jọlá. okú ọdún màmá Ifá ṣe tèmi. màmá Ifá fi kúnre mi lọ́lá olúwa ò ní kánjú kú. màmá Ifá tinú sì mí lọ́lá ọlọ́run ọdún ayọ̀ ló mọ̀ ṣe. màmá Ifá ṣẹwà oríire àfire. Ifáfúnmiláyọ̀ ṣe ń bọ́ pẹ́ ló pè mí mò ń kẹ́lẹ́. ìyẹn Ifásọlá Àkànbí atúfàtò ọlọ́mọ aláṣẹ wa bá ń kẹ́ nìkan mi. ó ní wá bá ń káyà tó ń tọ́jú ilé tó ń tọ́jú ọmọ tó ń tọ́jú mi pẹ̀lú. abánidámọ̀ràn tí yóò lẹ́lẹ́gbẹ́. àjọkẹ́sẹ̀ má tẹ ọkọ rẹ̀ mọ rírì rẹ̀. òyà wá níyà yín lọ́lá olúwa kẹjọ kó máa owó tí kò lé arọ́. kẹjọ dàgbà kẹjọ dògbò bó ti wá wù kẹjọ pẹ́ láyé tó lọ́lá ọlọ́run ẹ̀ ní tanáwo sàárè ọmọ ẹ̀ sì ní ìfìṣẹ́ ló gbà. ọyẹ já lọ já rèkèrè kú ní bàbá rẹ̀ bí wọ́n gbé bí ẹ lọ́mọ. ìyá ọmọ olúwèsì máa la ọ̀tọ̀ wọ̀ nígbó. Ifáfúnmiláyọ̀ okú ọdún ọmọ ọba ń ta. ilé bàbá yín ta ní jẹ́ gbògìrì tí ò sá. àjọkẹ́ ẹ̀yin lẹ gbọ́gìrì tẹ́ ẹ̀ sá. tẹ́ ẹ̀ fọyàlùyálẹ̀ yaba tó bí ẹ lọ́mọ. Abọ́sẹ̀dé ọmọ akí kì í sojo. kí ló mọ́ ọmọ akí tí kì í sojo. èèmọ̀ ọlọ́mọ bá ló tọ́ ọmọ akí lẹ́yìn bẹ́ẹ̀. Ifáfúnmiláyọ̀ débi wọn lọ́mọ kí ní òkọ́kú. nílé bàbá yín arókùnjà ò gbọ́dọ̀ fẹsẹ̀ kọ́. èmi ìlọmọ àtòrí ìjà báwọn dáko sẹ́bà ọ̀nà. nílé bàbá yín bò kí bàbá ìjà ni bò kí bàbá ìjà ni. èmi ìlọmọ àgèrè kó ọmọ agídí òkọ́kú. èmi ìlọmọ òjòkèrè lọ́wọ́ oníṣàngó. ó tún délé ó mowó wọn fọ́ya. ebi kó lè bá àdìjà kó lè bá àdàpọ̀ ni. òkú ọdún ọmọ òṣòro sákẹ́ wọn máa múlẹ̀ tolúmọ. ó ti sọdún èyí kó ṣe tẹ̀mí tọkọtọmọ. òkú ọdún ọmọ yèyí Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòyè ayùn. àwẹ̀dẹ̀ bí ẹni wẹ̀mọ́. ó wáyárìn kówó wá. ajé olókun sẹ̀mí adé. lọ́lá yèyí ará olóde ẹ̀gà. lọ́lá Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ lọ́lá ọlọ́run ò ní wá níná tì. ǹjẹ́ omi tán lára ẹja lọ́lá ọlọ́run owó ò ní wọ́n ẹ. ọ̀dà tá kì í dá àwọn ọlá ò ní wọ́n ẹ. torí a kì í gorí kíká tó kálá a kì í gorí kàkà tó kákàn. ìwà dá òṣùwọ̀n púpọ̀ ayé ló sì fẹ́ tata káyé fẹ́ sún káyé fẹ́ sọ́mọ. àló ti sọdún èyí kọ́lọ́run jẹ́ òṣèyí tó pọ̀. Ifásọlá Àtúnfàtò ó wá ní súre fún ẹ. ìjà wo kérébé tí ojú àgbà adìbábọ́ ọlọ́dún pẹran tiẹ̀ ọlọ́dún fi jẹ. ìjà wo kérébé tí ojú àgbà adìbáfọ́ olóró pẹran tiẹ̀ olóró mú ta. ìjà wo kérébé tí ojú àgbà ládìbábá ṣèyí sàmọ́dún àṣèyí sàmọ́dún nìkan ló pẹran tiẹ̀ ló pín kálẹ̀ ọdọọdún làwọ̀ tọrọ. balẹ̀ ò balẹ̀ òròyìn fò. akẹnàmọ́gbó kó àwọn onísàlá ìlẹgbẹ̀rún ọdún láyé. ọmọbìnrin arẹwà yìí lọ́lá olúwa ò ní tètè kú. kárí ẹni rẹ nílé lọ́lá olúwa. ìjà àríyáyá tìyá àríyáyá tìyá iná ní sàyà àná kọ́mọlá yóò fẹ́ àyà ṣe tiẹ̀. ìjẹ́ olólùfẹ́ rẹ̀ ọ̀wọ́n. Ifásọlá Àkànbí Àtúnfàtò. ó ń kí ọlọ́rí kí n fèyí kì í délédélé ọmọ aláṣẹ ló kọ́ tèmi. àlàbá yín tí ò ní méjì. ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ jọ sàmì.